Ẹ kú dédé ìwòyí níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi lórílẹ̀‐èdè àgbáyé. Gbàdúrà ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ ẹ fi ń wò mí ò ní di. A ṣì wà lórí ìwé Ìgbàlónìgbàákà èyí tí a kọ láti ọwọ́ Olúyẹmísí Adébọ̀wálé. Lónìí ewì tí a ó máa gbé yẹ̀wò ni mo pe àkòrí rẹ̀ ní wọ́n ń wò yín. Wọ́n ń wò yín. Ẹ máa bá mi ká lọ. Ọtí mímu ní ìpìlẹ̀ orí burúkú, àmujù ọ̀mù ní ìpìlẹ̀ àbùkù. Bàbá mutí yó ariwo gbalẹ̀, ìyá mutí yó ariwo gbọ́ ọ̀dẹ̀. Ọkọ ń dá bí ẹdun, ìyàwó ń rọ̀ bí òwe. Ọmọ fọwọ́ lérán, wọ́n ń wẹlẹ́yà òbí wọn. Ni bàbá wa gbáwọ́ mọ́rí, ni ìyá wa yanu sílẹ̀, káwí káfọ̀ káwí. Bàbá ti dọ̀bálẹ̀, ó ń pé má bínú ọmọ mi. Nìyá náà ń pé kò sọmọ bẹ́ẹ̀, àjọ máa lólẹ̀ yìí pẹ́ ni. A ti ń ṣe bàbá tí ń dọ̀bálẹ̀ fọmọ. Èmi ni ti ìyá tí ń ṣe kántankàntan. Bóbù ṣe gàdà, bóbù ṣe gèdè, ọkọ̀ ayọ̀ ẹgbà táyà. Aya torí bọ́ aṣọ sílẹ̀, ọmọ àwa máa wò wọ́n tìkàtẹ̀gbin. Ọmọ àwa máa fi ojú àbùkù wò bí ẹ̀. Àpẹẹrẹ wo lẹ̀yin fún ọmọ yín o jàre? Ìwúrí wo ni ìwà yín ṣe fún ọmọ? Bí ọmọ bá wá dẹ́ṣẹ̀ kan àrà, àní bí ọmọ mutí pẹ́rẹ́, ẹ lù ú bí ẹni lu aṣọ òfì. Ẹ̀yin ti gbàgbé ọ̀rọ̀ àgbà tó ní ẹṣin iwájú ni ti ẹ̀yin ń wò sáré. Ọmọ tí òbí ò ṣe ohun kan gún mọ́ lójú ẹ̀, àá ṣe é retí kí irú ọmọ bẹ́ẹ̀ ó ya ọmọlúàbí. Báwo lòbí ṣe ní ìlójú ọmọ tó ti tọ̀ bára? Ọ̀nà wo lòbí bẹ́ẹ̀ fi yàtọ̀ sáláwàdà adìyẹ? Ìwọ bàbá tó lè mú ìtọ̀, rántí òwe tí ò ń fi èyí pa fún ọmọ. Ìwọ ìyá tí ó ń fọtí wẹ̀ bí òjò, rántí àrokò tí ò ń fèyí pa fún ọmọ. Bí ìwà rẹ bá sọ ọmọ di ìdàkudà, fi ojú inú wo bí ọjọ́ ọ̀la rẹ yóò ṣe rí. Kò bá má ba ọjọ́ ọ̀la ọmọ rẹ jẹ́, yára tètè ṣe eré. Pa ìwàdà kó o tún ìwà rẹ wù. Má ṣe máa pe ìgbẹ́ lọ́nà fún ògo ọ̀la. Báyìí ni a parí ewì yìí. Kí ni àríwísí tiyín? Ọ̀pọ̀lọpọ̀ òbí ni kò bìkítà wípé gbogbo ohun tí àwọn ń ṣe ni àwọn ọmọ àwọn ń wò wọ́n. Òbí mìíràn á tilẹ̀ rán ọmọ lọ sílé àlè. Nígbà tó bá yá tọ́mọ òun bá dàgbà tán, àlè kan náà ni yóò máa sùn pẹ̀lú ìyá àti ọmọ. Irú ìwà wo lẹ̀yin ń wù? Ṣé èyí tó ṣe é fi lé ọmọ lọ́wọ́ ni? Tó bá jẹ́ èyí tí kò ṣe é fi lé ọmọ lọ́wọ́, mò ń rọ̀ yín ní àkókò yìí, ẹ pa ìwàdà, ẹ ronúpìwàdà. Má jà bà ọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́. A ó máa fèyí ṣe lọ lórí ètò lónìí. A ò ní fẹ́ lòmíràn ṣe yín o. Bẹ́ẹ̀ sì ni a ò ní fẹ́ lòmíràn ṣe mí. Ó tó dìgbà mìíràn ká tó máa pàdé. Ire lójú owó ń rí, ire lójú wa ó máa rí o. Ó dàbọ̀.